ewo mobadi. Ah. Oh, madad da. Yet you go good as you mean. Oh, madad. Sorry, last journey. Mokan dear no make you come and lobby or eh? If a lobby. He didn't pay Timba Wobelo. My can re. If a sad dwarf. Sherry, I said, oh, that you are. Oh, Sherry, I will come a canoe. And I be canoe if you didn't. Allahu alayhi wa sallam. Fede o ni akala. E wo men se si wala to. O de to fi Masraiya ni nkan to ko yen Masraiya ni o. Awon fon lo awon fon ni kini ba nbi Adab. Masraiya ni o. O so bo se bere. O so ifunpin baba re. Baba un korowo le san. La lo dun damu won. O ni ko un lo poli, ohun o lo. O ni daddy I am sorry. Omo pastor ti wonu aye lo to e kan ti gba yen ni nba mu agbaji akere mo kun walla awon yan be odo mi to ti wonu aye lo te fi awon da pada on be nbe ikan odo nbe o ga lati le bayi debi bi o ga o si papa abi mas o gagan te ba te ba mu wa fun yan gan iwo ko sa ko le be ni o ma pe eko gbangba lo le yanju aka gbangba omo yen wa pada so pe momo ohun ori fun 10 years eyin yan eyin obirin ni bi film yen obirin meji ni kanbe a meje ji wa on fori mu aye wa bu won e tun dawo fun yawo ati iya baba to sawo poli re nko e mo kin gba mi olomo ja idamu nje baba yen o ti ponu ko mo kan mo pe era ko sa gbe le ko mo ri mo na le tun so ki baba re oni eto ke fun lowo iya ni ngbowo ati yawo te si gbo n to so nipa yawo re e si tun gbo n to so npa ya re na emi oni ke yan mo ke ya yan bo e si tun ma tori olorun lo mejo da e tun ma n to le ye sa ka lo duro fun to ye si mun gan o le ti ku